àìmọṣẹ́ kọ̀ máa já. Àmọ̀ṣẹ́ kọ̀ máa já. Ṣé ní ká fi ń lù ú? Ṣé ní fi ń lù ú àbí? Àmọ̀ṣẹ́ kọ̀ máa já. A máa jó òṣèré rántí. Àìmọṣẹ́ kọ̀ máa já. Àìmọṣẹ́ kọ̀ máa já ló lè padà mọ́ sílé lórí ìrìn lọ. Stop it. Ìṣàmọ̀ yẹn púpọ̀ bọ̀. A tún lè sọ pé àìmọṣẹ́ kọ̀ ọmọ orogun ló fi ń kó gbogbo ní ìlú. God have mercy upon us. Òun ló ń jẹ́ kó jẹ pọ́npọ́ lórí ni. Ló ń jẹ́ kó jẹ pọ́npọ́ lórí ni. Ló mú torí bomi gbóná. Ló jẹ́ kó máa ṣọ́lé. Ọmọ ajá kẹ ló mú torí bomi gbóná. àìmọṣẹ́ kọ̀ máa já. Àìmọṣẹ́ náà kò mọ́lé. Okay. àìmọṣẹ́ kọ̀ máa já. Àìmọṣẹ́ kọ̀ máa já ló jẹ́ kájá máa sáré. àìmọṣẹ́ kọ̀ máa já. Òun ló jẹ́ kó máa tẹ̀lé ọmọ ewúrẹ́ kiri o. Àìmọṣẹ́ kọ̀ máa já. Bóyá ọwọ́ ò tí ì lé nǹkan tó ń bá àbí. Àìmọṣẹ́ kọ̀ ọmọ orogun lèmi mọ̀ tó mú torí bọ omi gbóná. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àìmọṣẹ́ kọ̀ máa já. I don't know. Stop it. Àìmọṣẹ́ kọ̀ máa já. Ṣé a lè sọ pé báyà òun ló ṣe pa àbí nǹkan kan báyìí? Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àìmọṣẹ́ kọ̀ máa já. Lọ́jọ́ kó torí bomi gbóná. Àìmọṣẹ́ kọ̀ máa já. Òun ló mọ ọlọ́dẹ tó fi ń. Ló mọ ọlọ́dẹ tó fi ń. Ẹ dẹ̀ ń try ẹ jánà lọ́yà. Ló fi ń fún fèrè. àìmọṣẹ́ kọ̀ máa já. Ó jẹ́ kó torí omi gbóná. Èmi mo ṣe máa gbé yẹn kalẹ̀ o. Àìmọṣẹ́ kọ̀ ọmọ ajá. àìmọṣẹ́ kọ̀ máa já. Ló máa ń ṣekú pa wọ́n. Ìjọba àparí òwe yìí, àìmọṣẹ́ kọ̀ máa já. Àìmọṣẹ́ kọ̀ máa já. Kí ló ń mú? Àìmọṣẹ́ kọ̀ máa já. Bàbá mi ni. Àìmọṣẹ́ kọ̀ máa já. Lẹ́nu máa já jìyà. Ṣé òun ló máa já jìyà ni? Gbogbo ọmọṣẹ́ kọ̀. Wọ́n á lò. Á jìyà. God have mercy upon us. àìmọṣẹ́ kọ̀ máa já. Lórí àjàjà ni. àìmọṣẹ́ kọ̀ máa já. Àìmọṣẹ́ kọ̀ máa já. I don't know anything about that one. Òun ló jẹ́ kó máa lu gbóngbó wọn lórí. àìmọṣẹ́ kọ̀ máa já. Ló jẹ́ kó torí bomi gbóná. Àìmọṣẹ́ kọ̀ ọmọ orogun lèmi mọ̀. Èmi ò mọ̀ nǹkan tó jẹ́ àìmọṣẹ́ kọ̀ ọmọ ajá. Ẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àìmọṣẹ́ kọ̀ máa já. Ló mọ́mọ orogun torí gbóná. Ló mọ́mọ orogun tí orí mi ò mo mọ̀ but òwe yẹn lọ́ mi lẹ́nu sà. Oh my God! Wow! àìmọṣẹ́ kọ̀ máa já. kọ̀ máa já. Òun ló mólùgbòrò bà. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ti rẹ́rìn-ín àárín tákìtì, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àṣà wa aláàní jẹ́ kó parẹ́. Ìdí nìyẹn táwa fi ń jáde láti lọ ṣe àkójọpọ̀ eléyìí nítorí wípé kì í ṣe láti kàn fìyàn rẹ́rìn o, ẹ jẹ́ á máa kẹ́kọ̀ọ́ ní láti ibẹ̀. Àìmọṣẹ́ kọ̀ máa já. Òwe yẹn ẹ bá wa parí ẹ̀. Kí ni ìparí ẹ̀? Kí n tó sọ parí ẹ̀ fún yín, ẹ jọ̀ọ́ ẹ kọ́kọ́ bá wa subscribe náà. Ẹ subscribe sí Bembeyeke comedy tẹ́ ń wò yẹn ní YouTube yín. Tẹ́ bá ti wá subscribe ẹ tẹ notification bell option all yẹn, ẹ wá share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kó mọ̀ pé Bembeyeke comedy yàtọ̀ pátápátá. Àwọn ògbàṣà wa lárugẹ ni, gbogbo ó lè máa lọ dáadáa bó ṣe yẹ kó lọ. Ẹ bá wa parí òwe yìí, ìparí rẹ̀ rèé. Lọ́dẹ ṣe rán níṣẹ́ kú. Ìyẹn ni wípé
nílé ayé yìí a gbọ́dọ̀ mọ àsìkò tó yẹ ká sọ pé rárá nínú àwọn ìgbésẹ̀ kan, a gbọ́dọ̀ mọ ìgbà tó yẹ ká sọ pé bẹ́ẹ̀ ni. Ẹlòmíì gbogbo nǹkan pátápátá lòun máa ń fẹ́ láti ṣe pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá máa léwu tàbí méwu dání téèyàn rí kò gbọ́dọ̀ sọ pé torí pé wọ́n rán ni òun á lọ ṣe kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ nínú ọ̀nà ìgbésí ayé wa. Ìran Yorùbá ó dùn púpọ̀, Yorùbá sì dùn lédè. Ẹ bá wa share ẹ̀ kẹ́ ẹ lọ sí comment section yẹn. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ wá gbọ́, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.